gangan lẹ jẹ́ ó tún kọ ẹyọ kan sí olúwa mi àbúrò wa tí wọ́n ń pè ní Joseph wọ́n ti mú òun ní ẹrú. irú ọ̀tá wo ló lè rán àwọn ọmọ ẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá pé kó lọ sálámí ṣé bẹ́ẹ̀ náà ló ṣe máa gọ̀ tó ní. ẹ mú wọn ẹ kó wọn. olúwa mi Savavania ó ní kẹ́ máa kọ́ àwọn oúnjẹ yẹn lọ kẹ́ lè fi bọ́ àwọn ènìyàn yín ṣùgbọ́n ẹ̀sùn tó fi kàn yín kò kúrò nílẹ̀ tẹ́ bá sọ pé nǹkan tẹ́ sọ fún wa pé òótọ́ ni ó yẹ kí ó hàn nù wá yín àti ìṣe yín nípa àbúrò yín kan tó sọnù ṣùgbọ́n olúwa wa Savavania aláàánú ènìyàn ni olóòmọ̀ máa fojú àánú wò yín ó ní kẹ́ ẹ máa lọ ṣùgbọ́n tó bá máa padà wá ẹ gbọ́dọ̀ mú àbúrò yín kékeré pátápátá dání. ṣé nǹkan tó ń sọ fún wa ní ìsìn pé ká mú Benjamin wá sí Egypt. bẹ́ẹ̀ ni pẹ̀lú ètò sọnù náà ìyẹn máa wà pẹ̀lú wa níbí tẹ́ máa fi padà wá. ó tì í ẹ lọ. ẹ máa lọ. kádà rántí mú àbúrò yìí tó sọnù wá. ṣé ẹ rò pé yẹn máa lè jẹ́ fún wọn láti ṣe. wọn ò ní fẹ́ fi èyí tó wà ní ìgbèkùn wa sílẹ̀ wọ́n máa wá. ìfẹ́ wúrà tí mo sọ pé kẹ́ ṣe ṣe. bẹ́ẹ̀ ni olúwa mi. bọ́lá gbọ́dọ̀ àdìpẹ́dẹ́lẹ́ ẹ̀yẹ́ká wọ́n bí kan dúró kìnní lélẹ́lẹ́ ju ẹ̀yẹ́ká dúró síbi kan ní. kí lẹ́yìn wúrà olówó iyebíye lè yí o. kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú wa báyìí báwo ló ṣe dénú ẹrù wa. wàhálà ńlá lélẹ́yìí o ẹ ká tètè máa lọ kílẹ̀ tó bẹ́ẹ̀ sí ṣú. ọ̀nà kan ṣoṣo tó lè gbà fi gbà wá gbọ́ ni pé ká mú Benjamin lọ. tí ò bá jẹ́ bẹ́ẹ̀ wọ́n lè ṣekú pa Simeon. wọ́n ní lẹ́yìn ìgbà yẹn a lè máa tà a lè máa rà nílẹ̀ Íjíbítì. àgbàdo pọ̀ yanturu. ṣé nǹkan táwọn ará Íjíbítì fẹ́ náà nìyẹn pé kẹ́ mú ọmọ tèmi wá ṣé kò ṣe pé nǹkan mi wà ń jẹ ọ̀rọ̀ yìí. kí nìyẹn adédè rí wúrà àánú ẹrù tó gbé fún wa kí ló ń wá ń bẹ́ẹ̀. kò yé wa bá mi bóyá Ọlọ́run ni. ṣọ́ra pẹ̀lú nǹkan tó fẹ́ máa dórúkọ Ọlọ́run sí ẹ̀yìn Ọlọ́run lókè.
ògo ni fọ́lọ́run. kí ló dé tẹ́ fi sọ fún arákùnrin yẹn pé mo ní ọmọ mi lákọ̀ọ́kọ́ Joseph ní ìsìn Simeon ìwọ náà wá ń sọ pé ká lọ mú Benjamin fún un pẹ̀lú yín ta ló mọ̀ kàn tó lè ṣẹlẹ̀ lọ́hùn ẹ gbọ́ èmi ò ní lè fà léyìn lọ́wọ́ láyé ṣùgbọ́n Simeon á máa jìyà nínú ẹ̀wọ̀n ní Egypt kí ló fẹ́ fi dá mi lójú pé Benjamin náà ò ní jẹrú ìyà bẹ́ẹ̀ lọ́hùn ní Egypt ṣàlàyé fún mi. ṣùgbọ́n bàbá mi dákẹ́ ní o lọ́rọ̀ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí mi ò lè fi Simeon sílẹ̀ sínú ẹ̀wọ̀n yẹn ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n fi ṣe bí àwọn ará Egypt ṣe sọ fún mi tá a bá fi lè padà dé mo fi ẹ̀mí àwọn ọmọ mi méjèèjì rọ́pò fún yín ìmọ̀ràn rẹ darú bẹ́ẹ̀ ni nǹkan tó bá mú mi mú Benjamin tẹ̀lé yín ní ọmọ kan tí mò ń ṣe mọ́ nìyẹn ṣé ìmọ̀ràn kan ṣo tó ní nìyẹn ẹgbẹ́ mi àbí gbẹ̀yìn tèmi ń lélẹ́yìí mi ò ní fẹ́ pàdánù ẹ̀ ó yá gbogbo yín ẹ máa lọ ṣiṣẹ́ yín ẹ gbàdúrà pé ìwọ̀n bó oúnjẹ tẹ rí mú wá á tó wa títí wàhálà yóò fi tán lẹ̀. ó ti fún mi nímọ̀ràn tó ṣe pàtàkì jùlọ fún ọ lẹ́bùn tó wà lọ́wọ́ wọn yẹn pẹ̀lú eléyìí ṣòro owó ọwọ́ ẹ̀ yìí fún ìtẹ́ kọ́kọ́ rà àti tẹ̀sẹ̀ fẹ́ dúrà. ẹ fi ọkàn yín sọ́dọ̀ Ọlọ́run bá mi gbogbo ẹ̀ máa dáa. mo mọ̀ bẹ́ẹ̀ Ọlọ́run á sí ẹ lọ láyọ̀ á dé mú ẹ padà wá bá mi ní àlàáfíà. Hello. ó ṣe wá jẹ́ wípé ìlú olórí wọn ni wọ́n mú wọn wá ó lè jẹ́ owó tó yẹ ká sọ fún wọn tá a rí inú ẹrù wa ọkọ mi sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n àmọ́ bó ṣe dé bẹ́ẹ̀ ṣe bá dédé bá inú ẹrù wa ni. pé kí ni kí lẹ sọ báyìí mo mọ̀ pé mo gbowó lórí ọjà yẹn lóòótọ́ lẹ gbowó lọ́wọ́ wa ẹ wò á bá padà nínú ẹrù wa. kò yẹ kó rí bẹ́ẹ̀ bóyá ẹ̀bùn nìyẹn láti ọ̀dọ̀ Ọlọ́run yín. àbí báwo. olúwa mi ẹ̀gbọ́n wa Simeon tó wà nígbèkùn yín ṣàlàáfíà ló wà. ẹ káàbọ̀ sí jìbìtì. ṣó wá pa. gbogbo ìbéèrè sí ìdáhùn yín ni pé bẹ́ẹ̀ ni mo gbádùn. gbogbo àti fi lọ yẹn wọ́n mú mi wọ́n tọ́jú mi mo jẹun mo mú bí fọ́dáwọ̀ fún ara ẹ̀. ó tó ẹ láti wẹ̀ kẹ́ tó jẹun pẹ̀lú olúwa mi. gbà máa jẹun. ẹ wọlé nìṣó ibẹ̀ náà rèé ṣé kìí ṣe kọ́ mi là máa jẹ́ o. bí kíni bí ẹgbàá ni. ìwọ máa jókòó mi báyìí lẹ́gbẹ̀ẹ́ olúwa mi. èyí jọ mi lójú àwọn Egyptian kò ń bá àjèjì jẹun papọ̀ èyí kò bófin lẹ̀ wọ́n mu
ṣùgbọ́n tọjọ́ ìní ìyàtọ̀ báyìí ẹ jókòó de olúwa mi.